awon eyan mi gbagbo wi pe awon eye kan be to gbe ki so lo lo da we anabi isa o lo lohun gbe contract ye fun bi eya adan won ni din eje bi pe ko perfect tan o fe jeku o fe jo ai makalele se ri eye eyi ti anabi isa mo maryam to se ẹ̀ẹ́dẹ̀ tó bó ṣe fòlọ́ náà ló parẹ́ ló tukú dáná kò exist kí ànábì yìí sóhó tó dáyé lọ́lọ́ ti dáyé gbogbo ẹ̀ tọ́lọ́ fẹ́ dá ó ti dá ànábì yìí sóhó dẹ̀yẹ kankan èyí tó ṣe ohun ọlọ́nkà fẹ́jẹ́ kan mọ̀ pé òun jẹ́ ó fún níṣẹ́ ìyanu ó parí ejò èyí tí ànábì musa ju ọ̀pálẹ̀ tó dejò ejò yẹn tún exist lọ bó ṣe gbé mi tán musa ti tún bó tún dọ̀pá padà kì í ṣe pé ànábì musa ló dá ejò àwọn ejò kan bẹ́ẹ̀ pé ànábì musa ló dáhùn kò sí. Sọláàtù wàsálàm ala ashrafil anbiya wal mursalin nabiyyina muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ni tẹ̀síwájú alaye ìtumọ̀ ọ̀rọ̀ ọlọ́run nínú al-Qur'an al-Karim Suratu Ali Imran aya 46-47 bẹ́ẹ̀ náà ni a ti máa tẹ̀síwájú insha Allah ta'ala. Ṣùgbọ́n kí a tó lọ sínú aya yìí tí a fẹ́ tú ní àárọ̀ yìí lánàá a sọ̀rọ̀ nípa ibi tí ọlọ́run ti lo gbólóhùn kẹ́lmà fún ànábì Eesa ọmọ Maria. Nta ń pè ní kẹ́lmà gbólóhùn òun ló ń jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run fi rinlẹ̀ nínú aya yìí tí a kà fún wa lánàá tọ́lọ́wọ́n bá ní idhqalat almalaika a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmani rahim yani aya 45 ọlọ́run ní idhqalat almalaika tu ya maryam inna allaha yubashiruki bikalmatin min ọlọ́run bá o ń fún ìrẹ maryam níro bí kẹlmẹtì mìíràn pẹ̀lú gbólóhùn kan láti ọ̀dọ̀ ọlọ́run. Àwa ní àwọn kan ń bẹ tí wọ́n ti bẹ̀ mú pàápàá jùlọ àwọn nàṣọ́ra wọ́n máa ń mu níbẹ̀ wípé ọlọ́run pe ànábì Eesa ó pè ní kẹlmà. Kini tuma kelma oro wo abiole re wipe nje ni iyato nbe laarin oro ati en to loro o so pe ko si iyato nbe idi tawon fi pe lọlọrun na ni bi ọlọrun gan lo pe Eesa lọlọrun tori pe ọlọrun pe ni gbólóhùn iruju olele ọlọ́run ọba nínú al-Qur'an al-Karim kò dá ọ̀rọ̀ rú mọ́ wa lójú. Àwọn afọ́nimọ̀ tẹ̀síà ọgọ́rọ̀ wọn báwo ni wọ́n ṣe tú àyà yìí òun náà ni bá a ṣe tú lánàá. Wọ́n ti ká mọ̀ wípé ya maryam ìrẹ maryam inna nubashiruki bí kẹlmẹtì mìíràn pé ìrẹ maryam o iná lọ́ha dáadáa ọlọ́run yorùbá ṣírù kí bí kẹlmẹtì mìíràn ọlọ́run bá ń fún ọ níro pẹ̀lú gbólóhùn kan
lati odo Olorun kini gbolohun na o na ni gbolohun pe kun fayakun be ki ole ko so ninu e lai ni je pe okunrin kankan yo bo lasepo ituma kelma ni e ase atodo Olorun ta npe ni kun fayakun ribe ko si ma ribe o ni Olorun oba fi ba Maryam soro pe ki gbolohun yi ase komo si ma wa ninu e to mo si fi wa nbe kelma yen be un o na ni gbolohun kun fayakun gbolohun yen ki yi se anabi Isa alayhi salatu wassalam lo ri fasi in to di Isa o ma Maryam o lo Olorun so nibi pe gbolohun kun fayakun o lo Olorun oba fi ranse si Maryam ninu ku Maryam to si di Isa ibn Maryam eleyi ni ituma eyi to dogba be ba salaye lana ti awon afolimo tafsir ti won tu kore afawa al imam Ahmad ibn Hanbal alayhi rahmatullah awon so wi pe won ni al kalma allati alqa ila Maryam won ni gbolohun eleyi ti Olorun fi ranse si Maryam ona ni gbolohun hina qala lahu kun ma Muhammad ibn Hanbal ahuna tube won lo na ni gbolohun kun fa kana Isa bi kun pe kun yen na lo de Isa instead ti okunrin atobirin o fi bara won lasepo ise ti ibasepo okunrin to fe se laro obinrin ti o fi doyun pelu yondo Olorun kun yen nikan lo se be ribe o si ribe kun yen na ni kelma eleyi ti Olorun subhanahu wa ta'ala to n so nibi ki se pe Isa gan ni kelma gbolohun to di Isa o ni kini o kun fayakun Allahumma ba salaye minu al-Qur'an al-Karim a'udhu billahi minash shaitani ar-rajim bismillahir rahmanir rahim alan inna mathala Isa 'inda Allahi kamathali Adam khalaqahu min turab thumma qala lahu kun fayakun ayatun muhkamani tito keun to ba fe wa mutashab biya aya mi o clear Olorun inna mathala Isa 'inda Allah apejuwe ba se da Isa latodo Olorun kamathal Adam o da gege bi apejuwe Adam na khalaqahu min turab se binu epe lati da Adam Olorun mo epe summa qala law leyin gba to ti je epe lasan ki se yan gba yen o kan wa poro gidi summa qala law kun fayakun leyin gba na Olorun wa lo kelma yi na ni gbolohun pe kun ma je abemi fayakun o si jabe be Olorun se lo fun Adam yi gbolohun kun fayakun be na lo lo fun Isa ma Maryam to ba pe a ba fe pe elomi na ni kelma ni o ye ka pe Adam na ni kini o gbolohun gbogbo apata na kun fayakun gbogbo Olorun da na kun fayakun kelma na ni Olorun innama amruhu idha arada shay'an min al-makhluqat i Olorun se ma nse to ba ti gbero ati da ohunkohun kelma yi na ni olo yo so wipe kun ma je be ma je sama ma je ile ma je eyan ma je eranko ma je kokoro ma je odo fayakun yo si ma je be so kelma ohun na ni aso Olorun ro ma ti Isa fi waye Isa gangan ko ni kini o kelma yen
tori pe kelma e sifatun min sifatillah olon lo ni gbolo yen ninu royin olon lo wa sugba gbogbo nti ba tin je da ko si ninu kelma yen inti o je sabata ase olon to deda begeda ma je da oni kun yen ki se da olon ni kun faya kun yen oro olon ni yen gbogbo eda tolon ba ti wa fe da ase re yen na ni olo lẹ́fìrí pé imam ahmed bin hanbal ìgbà tí wọ́n ń ṣàlàyé wípé alquran kalamullah ọ̀rọ̀ ọlọ́run ni laysa makhluqa kìí ṣẹ̀dá nínú ẹ̀rí tí wọ́n mú wá òní aya yìí innama amruhu dájúdájú àṣẹ tọ́lọ́run ọba máa ń lò ìdá àròọ́dà shay'an tó bá ti gbèrò àti dá nǹkan kan nǹkan yẹn ni makhluq ló tọ́lọ́run fẹ́ dá shay'an an yakula lahu kun fayakunu ti jáde kúrò nínú shay'an yẹn a jẹ́ wípé kalamullah ọ̀rọ̀ ọlọ́run ó dá dúró ẹ̀dá òun náà dá dúró bọ́lá bá ti fẹ́ dẹ̀dá yóò lo gbólóhùn kun fayakunu a jẹ́ pé kun fayakunu yẹn òun dá dúró gbogbo ẹ̀dá náà dá dúró torí pé kun yẹn ọ̀rọ̀ yẹn ìròyìn ọlọ́run ni kalamullah so látara adé eléyìí kí a má jẹ kí ìrújú kó bá wa lórí eléyìí bákan náà ẹlòmíì tún lè sọ wípé kí lẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí ruh ṣùgbọ́n ọlọ́run pé anabi isa ó pè ní ruh ẹ̀mí nínú alquran kẹrì ó pè ní ruh náà kódà anabi sallallahu alayhi wa alihi wa sallam anabi sọ bẹ́ẹ̀ náà ṣé ẹ lè ṣe òun pínyà láàrin èèyàn àtẹ̀mí ẹ̀ ìwọ lẹ̀ mí ẹ̀mí náà nìwọ kí ni túmọ̀ eléyìí àwọn onímọ̀ wọ́n ṣàlàyé eléyìí fún wa bẹ̀rẹ̀ látòrí àwọn sàábé àfọ́ wa ubay ibn ka'ab radiyallahu anhu ọ̀kan náà àwọn sàábà ni onukọ́lù ta'ala isa ìgbà tí ọlọ́run sọ ní alquran tó fi ẹ̀mí tó fi ròyìn isa wọ́n ní ìtumọ̀ ẹ̀ náà ni wípé isa ruhum min al-arwa alati khalaqa allahu ta'ala ìpè dájúdájú isa tẹ̀rí yẹn ẹ̀mí kan lòun náà jẹ́ nínú ẹ̀mí tọ́lọ́run dá ìtumọ̀ ẹ̀ nìyẹn torí pípa àti ọlọ́run kí a tó máa bẹ̀lẹ́ èèyàn báyìí ẹ̀mí wa lọ́lọ́run dá ẹ̀mí gbogbo ẹni tí ó máa jẹ́yàn ṣáájú kí gbogbo àwọn ará yìí tó wà ń bẹ̀ ẹ̀mí ẹ̀ lọ́lọ́run dá gẹ́gẹ́ bó ṣe wà ní súrátù làárọ̀ ọlọ́run wa ni alásùtòbẹ̀rọ̀ bíkọ ọlọ́run bá gbogbo ẹ̀mí ẹ̀ sọ̀rọ̀ pèsè kì í ṣe mi lọ́lọ́run ọba yín kọ́ọ̀lù bala gbogbo ẹ̀mí ló sọ pé bẹ́ẹ̀ ni ìwọ lọ́lọ́run bá wa káàtì ẹ̀ tó jẹ́ èèyàn gbà wáyé àfọwà ubay ibn ka'ab wọn ni nínú àwọn ẹ̀mí tí ọlọ́run dá níjọ náà ẹ̀mí isa náà wà yóò fi jẹ́ pé ruhum minhu ẹ̀mí kan nínú ẹ̀mí tọ́lọ́run dá látọ̀dọ̀ rẹ̀ òní isa ìyẹn ò sọ pé ẹ̀mí ọlọ́run ruhum minhu ẹ̀mí èyí tó wáyé láti ọ̀dọ̀ ọlọ́run subhanahu wa ta'ala gẹ́gẹ́ bí gbogbo ẹ̀mí tó kù náà wọ́n sì wáyé afọ́wọ́ alhafiz ibn hajar al-asqalani àwọn ń ṣàlàyé fún wa wípé ó dá ìgbà tọ́lọ́run wá sọ pé ẹ̀mí ó tún ṣàfitì rẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ ó ní wà ruhum minhu ẹ̀mí látọ̀dọ̀ ara rẹ̀ ṣé látọ̀dọ̀ ara ìtọ́lọ́run sọ yẹn ṣé kì í ṣe ara ọ̀tọ̀ nìyẹn afọ́wọ́ alhafiz ibn hajar al-asqalani wọ́n ṣàlàyé fún wa wọ́n ní falmaana ìtumọ̀ ẹ̀ náà ni wípé anahu kainu minhu pé àtọ̀dọ̀ ọlọ́run náà ló ti wá
mini u aiminallah bi emi tolonda to wa latodo olo gege gbugbo awon emi yoku na se wa olohun ma nlo gbolohun yi fun kan mi na alquran na won ede gebolohun so na alquran suratul jathia olohun ba ni a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim olohun wa sakhara lakum ma fi samawati wa ma fi al-ardi jami'an minhu minhu alon luna alon ni ohun lohun ro gbogbo tin be ni sama ohun ro fun yin wa ma fi al-ard gbogbo to n be lori le ohun ro fun yin jami'an gbogbo nkan tin be lori le pata alon ro fun awon omo niyan gbogbo eun minhu latodo olon so lilo gba kalima minu nye ko tuma si wi pe emi anabi Isa nikan wa lodo olon gbogbo emi to ku na atodo olon ni won ti wa tabawa alquran idafatu al-ayan ila Allah ta'ala beyan ba tolon ba safiti awon kan kokan sodo are yo tuma pe nkan yen ti dolohun o wa nu ede na keyin oni ile mi re baiti ile mi se yan tuma si pe emi gangan ni le han o tuma pe mi gangan ni le yen emi ni mo ni mo sa fi ti pe emi ni mo ni le ko tuma si pe mi gangan onile emi ni mo nawo si ti won fi ko abi won ba mi ko ni mo sawo fun won ti olodun ba nsa fiti awon kankan sodo are iye o tumo si pe nkan yen ti dolo olodun ma nsa fiti to po sodo are ninu alquran alkarim ba tolodun soro nipa arakunmi anabi sole aburakunmi Allahumma bani a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim Allahumma bani faqala lahum rasulullahi naqatallah wasqiya Allahumma o ti se Allahumma ba ti se anabi sole o nso fa won yan re wi pe naqatallah takumi Allahum abura kumi Allahum re o e sora fun o wasqiya e ke sara e ma hana re nibi omi mumu o olohun sa fiti rakumi e rakumi olohun se yan tumo si pe olohun rakumi naam so tumo si be ko tumo si be pe ohun lo ni that is rakumi abami ami olohun o ni te ba si wo aya ta ti n bo loke in tolohun so fun wa ni pe Inna Allah astafa Adam wa Nuhan wa ala Ibrahim wa ala Imran ala alalamin. Esa tolohun se fawon eyan kokan yi lolohun fe ko ye wa ki se polohun so polohun ni won. Ninu esa tolohun se fun al Imran. Ninu won Isa o Maryam wa. Esa ni ona to gba waye. Olohun to gbo wa ruhum minhu. Emi latodo olohun o ni gege bi awon emi to kuna ti je latodo olohun olohun o se wa ma so pe gbogbo wa na emi latodo ohun to gba lemi le bere yin pe ngba ta so pe latodo olohun na ni gbogbo emi ti wa ti wa nja ri bi tolohun ti safiti awon emi to ku na sodo ara re be ni anabi adam alayhi salatu wassalam igbati Olorun oba subhanahu wa ta'ala to mata Olorun ni wa nafakhtu fihi min ruhi wa nafakhtu fihi min ruhi eyun gatu otu wuwo Olorun nigba ti mo ma Adam tan wa nafakhtu fihi mo wa fesi ara re min ruhi lati bi emi mi se gbe yon to lagbara
ta ba fe so wi pe eyan kan olohun ni adam agale ya gbe tori pe olohun lati emi mi mo fe si olohun lo fa adam na so idin ya to bi je pe sawa so pa nabi adam ti do olohun awon afun ani idafatul ayan ila allah subhanahu wa ta'ala tufamu ala wajhi olohun ba sa fi ti awon kankan sare ko so nkan ye do olohun nkan meji na be ka gbo yin be ara kokon nu e ninu ta be ka gbo yin be o na ni wi pe tudofu ila allah li kauni khalaqaha wa abda'aha afejo yi wa nbe wi pe nkan yen olohun fun re lo da nkan yen ko sowo eda kankan be o fi sa fi je sodo are eleyi si ni o ko gbogbo awon eyan na sinu edagun jama ta lo kopa nigba to lohun fe de mi ti won jojo se ko si ninu emi latodo olohun lo fi de mi na latodo re ni ko sani kankan to contribute si so won ni ona kan leleyi ti olohun ba sa fi ti nkan kan sodo are ona elekeji idofa to tashrif olohun le tun wa fe sadanyeri enikan lapmole antudof ilayhi lima khassa abihi min ma'na yuhibbuhu wa ya'muru bihi wa yarda olohun fe sesan kan yo wa tu safije sodo ara re lapojuwe omo kan iwo lo ko leko o tun wa fe sesa re laarin gbugbu awon eyan o wa fa mara o wa ni emi ni mo ko ba awon eyan mo tele abi won mo won mo so pe emi ni mo ko o fi yen ko iba omo lojo gbe eyan oni idofa yen olohun le lo lati le buyi apole kun nkan yen tuju mo ngbe se ede olohun abi se ede olohun sugbon ninu qur'an olohun o so wipe ko pe ile temi nile o abe ko olohun oba pe baitul atik tashrifan lati fi ko yi ba ile o a je wipe ti olohun oba allah subhanahu wa ta'ala to ba pe anabi isa ni ruhum minhu emi latodo re min babu tashrif idafatul a'yan ila allah subhanahu wa ta'ala min babu tashrif wa takhsis olohun fi sadayan ri eni tori pe gbo emi to ku na odo olohun na gbo na ti wa subo olohun fi sadayan ri ti e tori poro ta n ba bo oro awon tolorun salesa mo pa la yeye itume ni ninu ipele gbagbo awon muslimi oni pe agudo gba wi pe anabi isa kelma bolon kun fayakun o lo da ki se poko ati yawo bara won lasepo ninu ipele gbagbo awon muslimi ni o muslimi kan ko gbudo se aigbagbo si ona ti olohun fi da anabi isa gege ba se gbudo se aigbagbo si ona ti olohun fi da anabi adam be na la gbudo se aigbagbo sona ti olohun fi da hawa bakana anabi isa wa maryam ipile gbagbo ninu esin wa oni ka gba wi pe wulida isa bi ghairi abin won bi laini baba aini baba re na ni wipe kun fayakun lo gba waye ninu pile gbagbo wa ni agbudo wa gbagbo baun agbudo si gboye de wipe ka so do olohun abo mo olohun to gbe ti o ba jo olohun lona to gba waye ni adam na ki la pe hawa na kila po na so lati abi abe pe lolohun
kilapa Adam, kilapa Hawa. Olorun oba oba ti man se nto wo ni o sin deda lona to ba gba wo ninu hadith afawa ubadah ibn samit radiyallahu anhu ana qala rasulullah sallallahu alaihi wasallam o ti se olorun ti ka gbolo ba nbe fun so wi pe man shahida an la ilaha illa allah wahdahu la sharika la gbogbo en kan ni to ba jeri pe ko se eni ti jo si tosi afi Allah Olorun oba dadawa wa anna muhammadan abduhu wa rasuluhu to si jari wi pe daju daju anabi wa muhammad sallallahu alaihi wasallam e rusulun ni otise Olorun ni wa anna isa abdullah wa rasuluhu to si jari wi pe isa e rusulun Olorun ni otise Olorun ni wa kalmatuhu bolun to je sababi ki Isa o so ninu ya re ki se nipa se oko o teyan nigbagbo be wi pe kalmatu bolohun to di Isa alqa'a ila maryam olohun lo pase bolohun yen ki se wi pe oko ati yawo won sumara won waruhum minhu to si nigbagbo wi pe anabi Isa esha emini lati odo Olorun subhanahu wa ta'ala teyan ni gbagbo be anabi ni wa annal jannata haqq teyan si ni gbagbo wi pe al janna ododo ni wan naru haqq teyan si ni gbagbo wi pe ina ododo ni adkhalahu Allahu al janna Allahu firu eni be wa al janna ala ma kana min al amal eyi to ri ko se ninu se laye yo pada wa al janna kora ko se lo jo ba ti se bo ko se lo igbagbo yi to ba wa nu eme bo ba wo na na olowo pada mu jade ni so la fi so fun wa pe aslu min usuli imanina min usul aqidatina ipile igbagbo wa ni pe ka gba wi pe anabi isa abduhu wa rasulu eru se olorun ni ojise olorun ni ta si gba wi pe ko ni baba kalmatu bolon ku fayakun loda muslimi ogudo se meji lori gbogbo muslimi to ba nso wi pe joseph an najar gbena gbena olofun maryam loyun igbagbo re ti baje o gege bi awon yahudi gba pe anabi isa won lo ma le ni awon kan baba adaran kan on lo ki maryam male lo fun loyun ni awon yahudi awon kan ni joseph yusuf naja bi da je pe olorun o so pe la fe sona kankan ni quran won lo lo fun loyun muslimi o gburo gbagbo ni ro oro bayo bo ba ti ni gbagbo nbe iman re gbagbo re ti baje o gburo gba wi pe isa omo maryam o waye nipase eni ti o ni baba gege bi olorun ti da adam na ko ni baba ko niya isa na ona ko niya agbodo gbagbo ai gbagbo ninu oro yen eyan sa igbagbo soro Olorun ni eyan pe Olorun lo poro idunya to bi je pe ipile to tobi leleyi je ninu igbagbo wa in Olorun to wa pe lemi ninu Quran o tun po malaku jibril Olorun pe lemi o tun fi ti sodo re sa pe malaika jibril na Olorun igba ti Olorun fe kadara ki to kadara ipe Maryam o loyun Olorun ni fa arsalna ilayha ruhana fa arsalna ilayha ruhana awaran mi wa aran si Maryam fatamathala laha basharan sawiya o ba yira pada o gbe awo eda omo niyan to pe ta Olorun pe lemi n gbeun malaku jibril ti Olorun wa ni malaika jibril in so Olorun Olorun pe ni emi Olorun pe Quran lemi
ọpẹ jibril ọpẹ ni ruh amen tori wi pe ọmọ niyan e ni semi lori le ti qur'an o ba sinu pe saye ele ma je ke ma mi ke ma ni suboku ni tọlọrun o ba ran jibril waye ko wa ma mu wa yi wa ipo oku le wa tori pe e kan ma lo pe saye daada ni wa bitali in to ba je sababi emi a pe ni emi na tori pe on lo je sababi in temi fi wa sugbon gangan ko ni emi olorun da emi ni ikapa emi owo olorun wa so pipe jibril ni ro o so do olorun ko so de emi olorun nise lo na je emi ninu emi tolorun da so en to ba gbagbo qur'an ye daada oro yo ni daruma lowo sugbon gbo enikeni to ba ti fe doju oro ru wa ma da oro umara won lati fi gbe si ife enu won anabi isa ma maryam allah subhanahu wa ta'ala o da lona yanu de bo se da adam ati hawa agudo gbagbo me eru se olorun ni ojise olorun ki se olorun ki se omo olorun kìíṣọ kan nínú mẹta ọlọrun ọlọrun la kọri káfàrà lẹdínà kọlu ìnàlá sáàlìtù sàlàtà ọlọrun ní àwọn ènìyàn wọnyí wọn ti da aláìgbàgbọ wọn ti di kẹfẹrí ẹni tó bá sọ wípé mẹta ni ọlọrun pé ọlọrun tó dá wa yìí ọkan ló jẹ nínú àwọn mẹta tó kù ọlọrun la kọri káfà láyèmí ọlọrun ní la kọri káfàrà lẹdínà kọlu. Na'am inna allaha huwa al-masih Isa ibn Maryam Allah ni oni ton ti di keferi eni to ba so wi pe Isa to ba po lo ni eleyi gbagba wa ko so lo ni a gbudo saseju be si ni a gbudo se ase eto Allah subhanahu wa ta'ala o so fun wa nínú àyà yìí torí pé ọ̀rọ̀ ìjẹ́ẹ̀ṣà èyí tó ṣe fún aalu imran ọlọ́run bá wa ní wàyọ̀ alimu olùkìtàbà wàlẹ̀ hikma ọlọ́run ní anabi isa ọmọ maryam yìí a fún ma ìmọ̀ tí ń bẹ nínú tíra a fi ma rẹ̀ ma wàlẹ̀ hikma àwọn afọ́ a wọ́n ní wàyọ̀ alimu olùkìtàbà ayé alikitaba a fún lẹ́bùn kéèyàn ó mọ nǹkan kọ kéèyàn ó lè kọ nǹkan ọlọ́run fi ẹ̀bùn rẹ̀ ó fi mọ anabi isa ó lè kọ wàlẹ̀ hikma nínú ẹ̀sà tá a ṣe fún o náà ni pé a ṣe lọ́lọ́gbọ́n a ṣe ní olóye ayé alìsọ́bàtú wà taofik filkauli wàlẹ̀ amẹ̀lì bó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn yóò ṣe rẹ́gí mẹ́ẹ̀ bá ronú sí ìyẹn ó rí pé bó ṣe rí náà nìyẹn ó ní àròjinlẹ̀ tó bá sọ̀rọ̀ ọlọ́run ní àwa la ṣe léyìí fún isa wà tàwọ̀rọ̀ tàwọ̀ ìnjì ìwé tí a fún anabi musa ti ṣe àtàwọ̀rá ìmọ̀ rẹ̀ a fi mọ isa wà ìnjì a sì tún fún ní ìmọ̀ nípa ìwé tá a fi ránṣẹ́ sí tí í ṣe injil onímọ̀ ni onímọ̀ nípa ẹ̀ ó dẹ̀ lè ṣàlàyé ẹ̀ wàrọ̀sùlán ilà bani israel bẹ́ẹ̀ sì ni a ṣe ní òjíṣẹ́ sí àwọn ọmọ israel ọlọ́run ò sí anabi isa lójíṣẹ́ ilà nẹ́ẹ̀sì káfà gẹ́gbọ́ isa nebi sallallahu alayhi wa sallam ọlọ́run ò ṣe ní òjíṣẹ́ àbíránṣẹ́ tí gbogbo ayé ìlàbá ní israel àwọn ọmọ israel nígbà tá ti bilẹ̀rẹ̀ náà wípé òun jẹ́ òjíṣẹ́ fún àwọn ṣé àgùntàn israel tó sọnù ni naam ọlọ́run sì sọ bíi wípé wàrọ̀sùlán ìlàbá ní israel àṣẹ lójíṣẹ́ sáwọn ọmọ israel anabi wa muhammad sallallahu alaihi wasallam
ikan gbogbo ojise lo olohun se wa ma arsalnaka illa rahmatan lil alamin gbogbo agbaye olohun se tanabi olohun ni anni qad jitukum bi ayatin min rabbikum olohun ni kanabi insaw ma safan wa ma israel be mo ti de wa bayin pelu awon kan mi awon kan se yanu lati odo olohun e gba mi gbo awon afa aje koyo wa wi pe ko si ojise olohun kan opolopo won olohun mo fun won ni ise yanu ko ba le ma je wi pe kawon eyan le gba won lododo pe odo olohun na ti wa olohun lo ran won se bọlọ ba wa fe fun ojise kan ni ise yanu in to gbajumo to joju tawon eyan won ti won mo npe ise yanu yen lọlọwọ fojise yen yo wa ma se ju won lo yo ma se ju won lo kan le gba wi pe agbara tọlọrun ju ti won lo ni asipo anabi Isa ma Maryam awon opidan awon ti won mo nipa iwosan won po bẹ́ẹ̀ni kan ò bá rí nancy wọ́n mọ ewé wọ́n mọ tí wọ́n lè já tó jùlọ sí ó jùlọ ọ̀la bẹ́ẹ̀ni kan ò bá gbádùn tó ti fẹ́ kú tán wọ́n mọ tán lè ṣe tààrí ó yà eléyìí jẹ́ kí wọ́n jọra wọn lójú wípé kí làwọn ò lè ṣe ọlọ́run wa mọ̀ ọmọ fún anábìyín sá ní mùjízà eléyìí tó jọrú tiwọn yẹn náà ṣùgbọ́n tó ju tiwọn yẹn lọ gẹ́bọ́lọ́ ṣe fún musa náà ẹ rí pé àwọn èèyàn firaun wọn lè pidán tán bá fọwọ́ gbálẹ̀ báyìí ejò ó jáde ńbẹ tán bá ju okùn abọ́pasílẹ̀ yóò tẹ̀jọ́ lọ́lọ́run náà fi fún anabi musa nírú nǹkan yẹn tó ju tiwọn lọ musa náà ju ọ̀pálẹ̀ alẹ́ sọ́látù ọ̀sálà ó dẹjọ́ wọn ni kí ló ṣe ti ń jọ lójú àánà lè ṣerú ẹ wọn ṣe tiwọn náà ó dẹjọ́ ejò ti anabi musa ó sì gbé gbogbo tiwọn yóò gbé mi wọn wá lánàá pé àṣẹ tó tún ju àwọn lọ ńbẹ bọ́lá ṣe mọ̀ sí fáwọn anabi ọlọ́ni lásìkò tí anabi Isa náà àwọn èèyàn mọ̀ wòsàn lásìkò yẹn ojú tó fún wò là nígbà náà ọlọ́run wa ni ó dáa ìrẹ Isa irú iṣẹ́ ìyanu tá fún ọ náà irú èyí tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn èèyàn rẹ ni anabi Isa wa ń sọ fáwọn èèyàn wípé a ní akhluqu lakum min at-tin ka hay'ati at-tayr ìtẹ́fìlẹ́ màkójúṣe ọlọ́run ni mí màá mọ àwòrán ẹyẹ láti ibi àmọ̀ màá fi àmọ̀ mọ ẹyẹ fà á ń fòkò fi màá sì fi àtẹ̀gùn sí fàyàkúnù tọ́ ìran kìrààmì fàyàkúnù tọ́ ìran tí n bá ti fi àtẹ̀gùn sí yóò sì dẹyẹ tí ó máa fò lọ bi idinla kì í ṣagbára mi o pẹ̀lú yọ̀ǹda ọlọ́run ni ẹ gbọ́dọ̀ ṣe sànú àwọn alukur'an tí o bá lọ síbi idinla ẹ̀ ń bẹ̀ pé anabi Isa sọ pé pẹ̀lú yọ̀ǹda ọlọ́run àbá sọ pé òun náà ti dọ́lọ́ ṣùgbọ́n kur'an ò jẹ́ kó dàrú mọ́ wa lójú màá fi àtẹ̀gùn sí yóò sì di ẹyẹ tí ó máa fò bi idinla pẹ̀lú yọ̀ǹda ọlọ́run àwọn èèyàn míì gbàgbọ́ wípé àwọn ẹyẹ kan ń bẹ tó o gbé kì í sọ ọlọ́run ló dá pé anabi Isa òun lọ́lọ́run gbé contract yẹn fún bí ẹyẹ àdán wọ́n ní dìní ẹjẹ rí pé kò perfect tán ó fẹ́ jẹku ó fẹ́ jọ àìmọ̀kálélé ṣé ẹ rí ẹyẹ èyí tí anabi Isa ọmọ Maryam tó ṣe yìí ẹ̀ẹ́dẹ̀ kí wọ́n ṣe fò lọ náà ló parẹ́ ló tún kú dáná kò exist kí anabi Isa ó tó dáyé lọ́lọ́run ti dáyé gbogbo ẹ̀ tọ́lọ́run fẹ́ dá ó ti dá anabi Isa ò dẹ̀yẹ kankan èyí tó ṣe ohun ọlọ́run kan fẹ́ẹ́ jẹ́ kán mọ̀ pé òun jẹ́ ó fún níṣẹ́ ìyanu ó parí ejò èyí tí anabi Musa ju ọ̀pálẹ̀ tó dejò
se ejo yen tun exist lo bo se gbe mi tan musa tun go tun do papada ki se pe anabi musa lo da ejo awon ejo kan be se pa anabi musa lo down ko se idun yen ta no fi le ni adiso kan wi pe awon eda kan be pa amaleka lo da awon eda un to ba le ma gbo yun na pe amaleka ni won da awon eda lo Allah wal khaliq Allah khalaqa kulla shay'in Allah wal wallahu khaliqu kulli shay'in wa huwa ala kulli shay'in wakeel Allah wal ba to da gbo nkan ko je kanikan ko da si Allah sala min al Quran Allah ni hadha khalqullah eh fa aruni madha Allah ni eh ri awon eda temi Olorun dan eh wa toka si eda to se wi pe lomi lo da leyan Olorun teju e kari ko si eyi ta nabi Eesa na se ni do ta wi ki se wi pe o da eye ninu awon eye to wa yi o mama ama o ma o fa te ko si o si ufo ayo e awon ogudan ni jare awon na le se ogudan le gbe aga sori ofurufu ko re to ko le abi ra awon magician ta ma se be sugbon ti won yen ko si itele tolorun be aljanu sugbon itanabi sa se yi ase ni bi idni la pelu yondo olorun olorun ni se gege bi olorun se yonda fun anabi ibrahim na Nabi Ibrahim je tun alagbara Bola Nabi Ibrahim je je Olorun ni ka Nabi Ibrahim ko lo ko eye merin ko gun gbogbo won papo se ba Nabi Isa alayhi salatu wassalam ti e mo o dabi eye lofo ti a Nabi Ibrahim Olorun ni ka Nabi Ibrahim ko mu eye merin ko gun gbogbo won papo ko wa pin sona merin se yin jo eye eyan tan ti ku papo ko kun wa sona merin ko wa pe eyan kokan won o si ma fo bo wa ba iyan ko sa tori eyun pe anabi ibrahim lo lohun aba pe lo mo lo bo lohun se sise ti e ni e in the last of adam wa nuh wa ala ibrahim wa ala imran ala ala e sa ori si ri si lo lohun se fori si ri si eda eleyo so won do lohun be se ni ko so won di omo lohun bakana wa ubri'ul akma'a yani ka ko ni ma se fun yin defle ma poji so olon ni mi eyan ma israel ala ni anabi isa so fun won pe ma tu mularada al akma'a eni tan pe ni al akma awon afa ni awon afa elede ni eni to se wi pe won bi la foju ati kekere ta ti bi ni otiri na awon afa mi so pe won bi ori na sugbon oju e para fo awon kan so pe en to se wi pe ki ri na losan oru ni to ma ri na balabala al akma eyo wa wi nbe eni ti o sa ri na olohun fun anabi Eesa lagbara o fun ni yonda keni yo laju ko se ri na to ba gbe alapo si lawa muslimi ni o ye ka yo awon ile ko nu qur'an gege ba won se yo awon nkan to so nipa na muhammad sallallahu alaihi wasallam ko nu wejo wal abras adete anabi so fo pa la ba ara re siya wa uhiya al mauta eni to ti ku ta ti gbe lo si te anabi so si fo pa la o si ye bi idhnillah anabi Eesa pe mi o da se o olorun lo yonda fun mi o bi idhnillah olorun lo ni kin se in ta olorun fe se tele o lo fi so mi lo ko bi idhnillah pelu yonda olorun oba anabi wa muhammad sallallahu alaihi wasallam arabu ni kan oju re ti fo ko rina o lo ba nabi sallallahu alaihi wasallam oni re o ti se olorun sadua fun mi kin rina anasa asa ni pe
mukanu mejeji imma ko marina ko wa aljanna to ba da fe rina o rina na ki je bo wona na ara kun yan ni pe ki rina yan ni mo fe ki marina bai ana mi no ya adua yi ara kun yi o bi e bala o ba rina jama sa atori yen pa nabi lolo aba atori e pelu olo gbogbo e nabi idnilla pelu yo ndo olo ni ai ma yo ju mi na nbe ti won so poju yen ti fo to para lo hospital toju yen la abi e jelebe se doctor do olo gbogbo e nabi idnilla ai ma ye ni te ti ro wi pe in to nse iyoku elomi ti wa ni state of coma fori bi ose kan ko mantin lo ma ko ri yan ma nkan mi le kokan fun a week o tu pada dide to la lafi bi idnillah gbogbo yin o le waye pelu yo na olohun eleyi ni olohun oba lo fi se se yanu fun anabi isa eleyi o so anabi isa dolohun be si ni ko so di oga olohun wa unabbiukum bima ta'kulun ma si ma fun yin niro in te je be ba ti dodo anabi isa in to je ko to ma bore wa ma tadakhirun fi buyutikum awon kan te fi pama sinu le yin ma ma so fun yin bi nkan bai te fi pama sinu le yin olohun se le na fa anabi sallallahu alaihi wasallam anabi isa be ni kan nkan bai lo fowo bai le olu osowo lowo anabi ni olohun pa ninu le ofowo kan bai pamọ sibi kan bai ti o se to mo ah ohun o so fe nikan ri laye bo la nabi se olo man se nkan fa wa nabi olo olo o fi yan won ko le ma je mujiza fun won gbogbo eleyi nipa ta nabi wa atori e pe lolo olo ni inna fi dhalika la ayatan lakum in kuntum mu'minin olohun ni gbogbo awon nkan ta kakale ami lo je ko so awon ojise olohun yen te olohun o ami lo je latodo olohun in kuntum mu'minin to ba je pe lododo le gbo olohun o ba gbo awon nkan won yi gbogbo ayin tolohun ba tin soro nipa anabi isa omo maryam olohun ba tin so awon ajulo to nse fun ninu alquran olohun ki je ko daru mo wa lowo olohun yóò yan nana ẹ pé apọnlé aṣẹlẹṣà gẹgẹ bá a ṣe ṣe fáwọn míín náà nínú àwọn òjíṣẹ ọlọrun gbogbo ìjẹsà yìí wá nìyí kò sọ wọn di ọlọrun níṣẹ ni ọlọrun fẹ ká mọ ipò wọn lọdọ ọlọrun pé ẹni apọnlé ẹni ẹṣà ni wọn jẹ lọdọ ọlọrun gẹgẹ bí ọlọrun ṣe ṣe fún àwọn mìíràn nínú àwọn anabi ọlọrun abi allah subhanahu wa ta'ala olohun ti o je ki awon alamori o daru mo wa lowo olohun ma je o daru mo wa lowo laelayo gbogbo awon to si daru mo lowo na olohun ba fun wọn lagboyin re rahmati ya arhamar rahimin inshallah taala nakifuna adaduro mi to ba tun di ijoko ti n bo inshallah taala a tun ma tẹsiwaju lori abala alaye itumọ ọrọ olohun ninu alquran alkarim وصلى الله على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم تسليما تو ا لانا اصل اي بي اوو تي اوكو تان وا اونا ني 120,000 naira abeko aso be ni lana ti owo na o fi fenu bodo manu ti to bi olohun oba alagbara oba laanu se mo pe laaro yi bi mo le nsoro yi owo yen ku 2000 naira so odam lo jo buro pe laaro yi eh to no ẹ tó abẹ fi si kó má tún dá padà so
awon aba mi na onipa ko won fun wa ni 5000 naira so en ba be fi mu ko mo tun da pada ah to adupe ni odo olohun alhamdulillah olohun oba laba ti ma ba eda gbe eru re gbogbo awon ti olohun lo ni sabadi abi allah subhanahu wa ta'ala ko mo se ba san won ni san dada ojo ti lo to ba di joko ti nbo a se asayan adu beba a tin se tele na bo ti ko si special prayer so gbogbo adu na ni special ani eto official lo se kini o lo mata ati iman so abi allah subhanahu wa ta'ala ko ba won to kupa olohun ko ba san won le san dada tẹ́lẹ̀ pé bàtà dá kó 5 million ẹlòmí fẹ́ sálọ wà ẹ mọ̀jẹ́ mọ̀ wá ráyé o million million márùn ún múlẹ̀ bẹ́ẹ̀rẹ̀ kò sí tọ́lọ̀ wọlé sí a torí ẹ̀ lọ yáwó ní báńkì a sì torí ẹ̀ lọ gba owó lápò a sì lọ torí ẹ̀ gba gúrúmì a sì torí ẹ̀ lọ bọ́múlé láńtà a sì torí ẹ̀ yẹpẹrẹ ìjọmọlúàbí wa a sì torí ẹ lọ ọmọ sùn sẹnu ọ̀nà bàbá olówó kan nítorí wọn bá ti ṣe ọlọ́run ó ṣe with ease láìní ní ìdààmú lọ́wọ́ so owó ti pé kí ọlọ́run bá aláṣọ wa náà wà tààlà gbogbo èyí tó kù náà kọ́ ọlọ́run bá kó bá wa ṣe torí pé tá a bá ti ṣe rúfin a ṣe kí lorúkọ ẹ a ṣe ceiling a rẹ a ṣe plastering a ṣe window a ṣe lẹkùn a lẹ tiles ma wọn ò kún wọn ò gbé ac síbẹ̀ ìtẹ́ rug gbogbo ẹ̀ wà ń bẹ̀ wiring speaker yìí tá a fi máa sọ̀rọ̀ tí èsì ẹ̀lú ẹ̀ lójú ẹ̀tù ẹ̀ lójú ẹ̀tù ẹ̀ dé gbé gbé yàn bá ara sọ̀rọ̀ díẹ̀ báyìí tí ó jáde ẹ rí pé lánàá nígbà tá à ń ṣe kútúbà lọ́wọ́ àwọn obìnrin padà fẹ̀hónúhàn wípé ìgbà tí ọ̀rọ̀ yẹn débi tí táwọn ti gbọ́ dáadáa ọba dìbò ẹlò ṣe ìwékọ̀ yẹ kó mọ rí bẹ́ẹ̀ speaker bá ń ṣe ọ̀rọ̀ àwọn ò gbọ́ kọ́lọ́wọ́ bá kókó wa lọ́wọ́ èyún náà tó bá fi lè mú àfi 5 million ṣe páànù lásán kódà bá bá ná 3 million lórí pé a fẹ́ sọ̀rọ̀ gan kò sí pọ̀ jù so ọlọ́run tó bá ṣe eléyìí náà gbogbo èyí tó kù ọlọ́run ṣe yóò ṣe bí ìdùnnú láìta àná gbogbo àwọn tá a kópa ń bẹ ọlọ́run mọ̀jẹ̀ oṣù wa o tí ìgbésẹ̀ míì bá tún bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ tún dá sí so ti yé ẹ̀jẹ̀ tún dá sí kọ́lọ́run kí kò kún wa lọ́wọ́ so 051-99-34-459 gt bank nítorí kí n tún sọ ni pé ẹlòmíì ń bẹ wọ́n ti wá lówó ètí wá pé báyìí o àníyàn tí mo á fẹ́ fi dá sí àárọ̀ yìí náà lọ́n ṣe bùasírì yẹn má dá padà ló ti yé sẹ́ǹdì ẹ̀ náà kò sí tá a fi ṣe ju iṣẹ́ mọ́sídìí yẹn náà lọ abẹ́ aláṣọ àwọn àwọn tààlà kó mọ́ṣẹ́ kún wa lọ́wọ́ wasalala ala nabi yina muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum ورحمة الله وبركاته